dupe o re to se fun mi o pogan emi re o mo wa dupe o wa dupe ojo oni soju emi mi o mo wa waju mo wa iwo ko sanity wo fope fun ye a fi wo iwo ni kan a to ba jaye a fi wo Baba, oshé, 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 Baba, oshé, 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 Parish, Victoria West, South Africa. No matter to see, this is the Genesis Cathedral International, Nilu Eko. Osho Ajoyi bi, Lojo Anthony, Ogbeloye fun oruko re, Onida to da si, Tile Tile, Tebi Tebi, Tomo Tomo, Taya Taya, Ogo foruko re, Loke o, Oba ti pe ni ton yoni, ton yoni ton se ni logo. Ogo foruko re o se o lujo mi mo nibi to bo mo re de ope loye o baba wa mo dupe jesu mo dupe o fun ore o fere mo dupe jesu mo dupe lo to mi sona igbala kaye mi bale dara mo dupe jesu jesu mo dupe fun ore ofe re o ti o se no ma se lo o baba ma pada leyin mi o oba rere oba lagbada ina bo ti se no ma se lo baba akotun agbara akotun imo akotun oye latoke omo re lantoro baba o olusa agba patapata ni jo mimo reverend pastor Emmanuel Obi no friday osoba o be dupe won ni ko lu jo mimo ma pada leyin re baba wa fis kiki baba emo aja o baba olusegun oke owo Prophet Matthew Kola Wole Olakumi Baba Onola Prophet Awatude Masha Trinity Tabanaku Unki Ego Rire Happy birthday to you Teofilos Achuba John Alimi Ayan Shola Moses Adeyemi Amoni Shekwon Ladi Meji Krista Image Gogo Onosa Korusho Happy birthday to you Emi Temitope Olusesi Moni Akotun Agbara Latoke se lo lujo mi mo baba o ma pada leyin mi o oba rere o.